o wa gbe asaro iyen wa funfun ibi ti pase leto aye ti baje lo ba ah eh na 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 lo nko je omo te bi npa toni ko lo se empowerment omo te bi npa toni ko se jijewe wa de ti kan amo kuku bodo je nbe ebi pase leto fun a to mbudo cars eh o se ndi kini kan sawon kan jo wa bi ke iwo to send kini si okunrin eyan melo lo tare egoki awon won lo sumo e taye won mu yes yes gbe jade fun mi abi ke abon won na ko la nwo yen eyan bi aparo dide eyan alaso pepon enu ni rayi enu ni to ba te nsoro tele mo ro pe yan kan to sun ni nigba ti mo ri to ni lo to ri won o kan ga bi awon fun la ni ti won ti da malu ninu kini ese wa bend won ma buyan pe yan kan abirun iwo nsa abirun o wo bo se rin lowo video bi ti lo pin rice yen o bo se rin ki la ma pe wo abirun nunu eyi were tele ebu lara e ma buyan kan o wo bo se rin wo be ri da bi opara dara da wo bo se ri eyin le ma niyan kan afoju won kan mo wo lori buruku e nigba to n fi to n bu mi ni bi comment section won so from the art lori buruku te jo so sikiri emi ro pe yan kan to te ni to da to ni shape gidi e mo awon kan ma ga won ma singbon le won ma da mo ro pe yan gidi ni ma abi ga abi je mo pe yan gidi ni e mo ese ri enje ta abi je lo pin rice ofo ma o ko so lori buruku to n bu mi leleyi to n bu emi e afoju kini mo ka so lori buruku to n bu mi re wo rese bo se ri ni o da bi ese ese akoro to fi tabi o wa so aso don lare aso jolo lare wo bo se ri abi ke wo bo se ri woni won bu emi wo bo se ri da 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 o da be nkan fo wonu lara o wa uk unique o wa uk o unique wo ba re se ri ti won le mo ko uk ni wo yi tin bo wa wo station mi ti mo wa nigeria o ma ro ko bai dublin mu n gbe ni olon lo mo ru olo baya set were ni were fi nwe e mo won ose to ose to ma fi fo so yen baya ti jo yen e ti mo won set to ma fi fo so baya ti jo yen bo won lo fi nwe e wo se ri o wo so aso odun e de ma gbe yan kan ah ani mo wa wo bayi mo tun po se mo ni cha bi ke na re sha ah mo ma ga o aso won kan ti o ba dara dara da bayi lo ma nbu eyan ah emi ro pe yan gidi ni to ba nbu mi afoju baba mi jor ku ba yan ko to san e mo to ba lori clear ohun ga ohun se ma pa se mo o wa uk wo boju e se ri gbogbo wa ri to e gbe photo abi te gidi ti o ti lo fita e zoom e e gbe si bi oro ti mi so yi e wo oju e bi to lati uk wo bo se ri oju o jolo so ro wo ra cream gidi ni abi o mo boyin tun a se ni ah obirin na isokunrin ah olohun sanu mi o obirin oju obirin man fresh ni now wo boju e seri now wa de lenu wa ma bu eyan o da bi okanu ninu gbo o wa rin wo bo seri to ngalopi ki lo si elese to fi nse yan na gba o le seri ba yan abi ke ki lo se lo wo ni eyan báwo ni o ba se dun to bí wọn ṣe ń sọrọ wọn tó máa ń kọọbù yẹn lọ lè ṣe kí wọn máa wo pé ìgbà tó lọ pín ráìsì yẹn ni o tó bọ́ lẹ́nu mọ́tò tó ń ṣe bí ìgbà tí ìgbónú kó bá fẹ́ ẹ rí bó ṣe rìn ni no joke apart no àwàdà kọ́lé léyìí ẹ wo gbẹ́wẹ́ tó ń bú yàn pé yàn kan afọ́jú èèyàn kan ṣe kinní kan tó ń bú dọ́kà tó ń bú mi ẹ wo bó ṣe rìn náà. Orin o n galopin lati gbe wa nu koto orin o wa n galopin ese yen wa ko fun yen ko fun lowo osale o wa woda bole
Oh, le wa na wo wo wa ma buyan e won kan o a se nkan to nse yin le ma fi nbe lo mi asarun to nba yin ja le ma fi nbo opolopo eyan se wo yi straight so straight krimu to nbora lo amo o le to ma fi fresh loju gbogbo to toju e iyen iwa nbe awon to ju e lo awon iyan laje to le ra pa awon ni won bu palace awon to ti lo sabangba kan to ti gbowo lowo awon to ti kun eseyin awon to je ko de afin wo ngba to se gologologologolo to ro po mo gidi ni e awon ni won pada abule ni ba o tun ma idun mi fun e se bubuka biesi obuka biesi na abobe so mi bubuka biesi ki be gbe jade obuka biesi na to so pe e ti o ba lo sodo won ba won pon won le ni na e kilo wa lara won o so na ninu sate to se se won to ti buya laje won agbalagba ni won ni le bu agba oboloye laafin o wa so po ti buka biesi to ba tun ma buka biesi nko gbogbo iro to fi nlogba otito de iru e pada dofo bi si well intin abi ki lo npi e sori ayi e ma baje ni ti o ba gbe iyawo to lo fe gbe wa o fe wa se voice lodo straight for the devil e don sori buruko kere ti o ba gbe wa to fun ni number tejo sori buruku papo aye yin ma jo baje ni se mo ke mo mo bi ti wa tin bo momento nse momento nse fun lizi lo nse fun mi ran ya laja anybody momento nse fun mo de momento nse sori boye n ba bo yen bisi ma ba bo dada o gbogbo voice of guy yi wa lowo mi ma bere so yen lo ni perewu ni se mo pe je yan jeje mi mo joko ma bere voice lizzy bo ma se analysis ati ti mi o play tele ati gbogbo iwa dada rada ti gbogbo yin jo nwu tori mo ro pe kin je ko gun mi pe ke ma ba tin lo ki ma ba temi lo mi o raye tin ni amo jeje jeje ni ma joko to ma wa to mi jeje jeje ni ma joko te ma wa to mi tori mo pe ogo yi atabi ke o ati lizi o ati iwo gbe po si o ati were dodo yemi la gbo nton sise papo ni mo mo pe oga elizi lo nti e jade wa ba mi nbe wa ba mi nbe gidi to ba tin wa fun mi mi o ni da e lohun oga elizi ni ma wa fun toro ohun lo nsise fun gbogbo boye pe si ko were straight for the iku abi devil abi ki lo pere gbe ni mo gbo e emi na reke ni sobo mu reke ni mo pe wa to ga e o si fe bere e ba mi nbe
abi wo kon ni second command lizi e ba mi nbe bo ba yin de mo bi kan iwo lori buruku dodo yo iwo wa so pe se do kasi se ko saja ni abaja ni bi ya to bi e lomo se je aja ni yen to fi bi olori buruku omo bi ti e dodo yo Maryland DKY iya to bi e lomo bo se je aja ni yen to fi bi e ni sele to ba nje un won ni egba mi mun so bo lele ya bi yin cherry facebook ni won ma ndara won kan gbe page yen wa mi bo ba ri abi ke kini kan aba se abi ke ko won obo lo sibi to tin se give away ni se abi ke se o tun ti na won obo ninu aj team mu e ni gbale oki eje ki n wo eni to nje un bi alamudo obo ye o lo ba di skeleton oni ye lo nje un won won ibi ti paye e baje se ru omo yen lo ma lenu jade lo ma buyan se ru eyan be yen lo ma so fun wa pe ah bohun se wa yi ohun gaju lagbaja lo ah kasi yen o photocopy ohun ni ki lo photocopy la re wa bi ke jealousy wo lo nse lara e ibere ti mo nbe lowo ere o ori o donation photocopy e ni won copy e copy wo ni o donation se ti environment ohun yan gidi to da lola ni so won to se shop wa ah iwo abi ke gbon yi nidi ko shop fun wo gbon iwo abi ke to nidi ko shop fun e se won lo ba shop fe yan fori mo gbo pe shop kan si fun eleko won le jerun ni e to ba wole ni e ri kankan ta nbe e ko ba wole ni atoju owo atere to fi gba shop fun yin won ni gbogbo nkan tera sibe won le pada lu ta ni gba njo le ye kankan tori poruko ya isabon le fi kojo lono eru oruko ya isabo lo fi kojo lono eru o ta ngba njo ni o abodida o ohun da o ta lo fe si shop fun esin o abi ke e to si fun e lana pa o do se se bo nkan to ko si de nkan won le ta jeun ni o o mo gba si skele to tin tele e oriire wo lo se lara e oriire to se lara e da oriire ti won se lara e da jo ma wa gbe jade o ba ma so ma ma je ki ma gbo pe dokasi o copy e ni won la ki lo lara lara e jo se asaro to pe fun eyan to fufun ni rorun abi rice te pi ti o lata ti o gbe si tangle tangle ti tun ni o fe lara iya wa jumi o tv jumi o tv e ka le mo bere ni o kini won fe lara kini nkan to se gogon to ja se yori ta fe ni ah omo bere yi se ore le yi se ohun da o kegbejo o regbe ohun kojo o se ati ya ati ke dan kan ru ohun na le nse nu egbe ohun won o wo bo se bere aye e abi ke wo bo se bere aye e ore e tumotimo to ti sore fun e ore tejo wa ore emule obimo iwo ni the first person
to jade pe ore eyan o omo to bi o omo ale ni iwo le ni akoko to ma tapo ore eyan pe ah omo ale lomo yen o gbo mo e wa lati tani si e ko jeru iwo lo ma se gbogbo ohun wa to nwu bo se be ranju e lori social media eru lo fi ngba bukun eru lo fi nko nkan jo oje eru on pe oje eru on dale abike o dabi igba ti omode to ba towo be eru ni to ba da soke eni de eru le ru nto abike our markets. Our markets.